pèrègún àmáwọ̀ tútù bọ̀ wálé ayé. Ọlámilékan bó tilẹ̀kùn lọ́dún yìí kò mọ lè lọ́la ó dàgbà ó dògbò. Ìran ọbẹ̀ ní bẹ́ṣu ìran àtẹlẹsẹ̀ wá sí mọ́ bẹ́ẹ̀ náà ọdọọdún ló mọ bẹ́ẹ̀. Ọlámilékan tí ń sọ ọjọ́ bìlò ni ó mọ sí apá rẹ̀ ó sì mọ ká Olódùmarè níjórí rẹ̀ ó burú. Ìwọ lọmọ wọn nílùú Ìkirè Ìkúrè ewu ní wírín. Ewu wù mí ọmọ akànkú lọ́nà Ìjìgbò ewu ló bí mi mọ gbọ́dọ̀ mẹ́mu ọ̀pẹ ògìyàn lówó mi dàgbà wọn gbọ́dọ̀ mẹ́mu ògùrọ̀. Àtẹ̀mọ́ àtògùrọ̀ èyí tí mo gbọ́dọ̀ mu sí ọmọ adájọ́ jiyàn ọmọ adájọ́ nọrẹ́. Ọlámilékan mo ní wọ́n lọ́mọ adájọ́ jiyàn ọmọ adájọ́ nọrẹ́ ewu kéré ọmọ lanja létí gbọ́ ya. Ìrìn mo lólóde yàkí mo ló ń jẹ wẹ́rẹ́ mo sáwọ́ gbó lọ. Ọmọ ewu ló bí mi wọn gbọ́dọ̀ mẹ́mu ọ̀pẹ ògìyàn ló bí mi ògìyàn lówó mi dàgbà wọn gbọ́dọ̀ mẹ́mu ògùrọ̀. Ọmọ ewu ọmọ onílùú gbẹ̀du ewu níwìnrin ọmọ adálẹ̀gbin iṣu ọmọ adálẹ̀gbin ewùrà. Ọmọ adálẹ̀gbin iṣu gángan ọmọ ewu filé hàn mí ọmọ ewu fọ̀nà hàn mí. Ọmọ ewu kò gbọ́dọ̀ fàbùjá ilé Ìkirè hàn ni ọmọ onígbórúurú tájòjì ò gbọ́dọ̀ wọ àjèjì tó bá wọ bẹ̀ yóò dẹni ọbọ àjèjì wẹ́rẹ́ ọ̀nà Ìkirè. Ọmọ ewu sani wà wé ọmọ ewu sani wà Ìkirè ilé nílé ẹ̀yìn ọmọ ewu sani wà ó ti sọdún iná ó máa ṣe apárẹ̀ ó sì máa ká ọdọọdún là ń rórógbó. Ọdọọdún la ń ráwùsà ọdọọdún la ń rọmọbì lórí àtẹ ìyẹnì yẹyẹlé ayọ̀ kalẹ̀. Irú ànírà dàbà lọ́rùn àárọ̀ ọlọ́run ìgbà ọdún kan.